الرجيم من همزه ونفخه ونفسه إن الحمد لله نحمده سبحانه وتعالى ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحابه ومن اتبع بدعوته واستنى بسنته إلى يوم الدين سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي لين باتي أدعوك فن الله سبحانه وتعالى وباتي أقدر كي علم به لوري دادا يدادا تي أنصر به ona ni dida esin tori pe ko si dada kan ti Allah subhanahu wa ta'ala le se feru lori ile to koja wi pe ko se ni muslimi ko se ni muslimi eleyi je mu dada kan ti oba to dawa to mo se feru atomi to tobi eleyi ti o so remi to le to leyin ba en lo ma kan alafia bí ẹ bá lálàáfíà ara tí ò bá lẹ́sìn nígbà tí wọ́n ṣe kankan fún ni kí ni kúrẹ́ àlàáfíà tó ní tí ò mọ ọba tó dáa so iye orin tó pọ̀ jùlọ ń bẹ̀ tí ẹ bá lẹ́sìn ó wá jẹ́pẹ́sìn yóò wà níbàámu pẹ̀lú bí ànábọ̀ muhammad sallallahu alayhi wa sallam ṣe mú wá eléyìí làwọn àkórí orin onírànà táǹbẹ̀ náà nù rẹ̀ ọ̀nà èyí tó hàn sí wa ní ó tó pọ̀ náà àwọn ìdára tọ́lọ̀wà aláàmú ṣe fẹ́ wo eléyìí tí a àti màdítà lè nípa bá kójú mọ́jọ bàjẹ́ kankan lọ atọ́rọ̀ àlékún kí àlékún rẹ̀ fún ànábọ̀ muhammad ẹni tí allah subhanahu wa ta'ala tó rán ní àti wá júwe ètí ìjọ orí ayé àtàlàkì àmọ̀ fún wa torí pé gbogbo ọgọ́rò yẹn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ìdá tó ń bẹ lórílẹ̀ ọ̀run èèyàn máa ń tọ́lọ̀ torí ẹ̀dá wọn so ìtọ́lọ́ nítorí ẹ̀dá wa òun náà nítorí ẹ̀sìn níbàámu pẹ̀lú ayé àtúwà ní súrọ̀tù dàríyà tí wà láṣọ hánà wà tààlà sọ wípé àwọn òbí láì ní ṣẹ̀tọ́ ní ìròjí ó ní wà máa kọ́ alákùtù lè jẹ́ ìnà wọ̀lẹ̀ ìǹsà ìrìnlá lè yà àbùdù má orí ìdùmínú ní rìsíkì wà máa orí ìdùmínú ayélujára ìnà wà wà rọ̀zà dọ̀lùkú wà tẹ̀lẹ̀mẹ̀tì allah subhanahu wa ta'ala ó sọ pàtàkì tó ń torí ẹ̀dá wa ó ní mi ò dálẹ̀jànú àti èèyàn ń torí nǹkan kan ilá lè àbúrú kí wọ́n lè wá sànmí àwọn olùmọ̀ ọmọ sábà ń sọ fún wa nípa ìtumọ̀ lìyá àbùdú ni wọ́n ní túmọ̀ ẹni pé ìwà ìdú ni kí wọ́n wá sí nàmí lọ́kàn ṣoṣo ìmọ̀lọ́n lọ́kàn ṣoṣo kì í sí pé agbápẹ́yọ̀ kan ni pé àásọ ni kì í ṣe ẹnìkan ìfọ̀rọ̀dù ìbílẹ̀ ìbàdà gbogbo wàkígbà tá a bá fẹ́ ṣe nǹkan tó bá ní ṣe pẹ̀lú ìjọsìn òní kankan láàmà sìn à ní sí nǹkan mìíràn láṣẹ rí kẹlẹ́ òfin ìmúlìkì à ní bá owó ogun pé ọlátọ́lọ́ ní irú ọlátọ́lọ́ ní à ní bá owó ogun náà sálàfíjọ wọ́n láfi àsìmá ìyí ọba aláwọ̀ láfíjọ nínú orúkọ rẹ̀ gbogbo orúkọ tí alá ń jẹ kò sẹ́ni tó lè bàjẹ́ wọ́lá fi sèfàtì yìí nínú ìròyìn tá a máa fi ń ròyìn ọba aláṣùwánà wọ́tàálá kò sí ìròyìn kanú ìròyìn ọlọ́run tálẹ̀ fi ròyìn ẹ̀dá wọ́lá fi àfọ̀hànlẹ̀ yìí nínú iṣẹ́ tí aláàmú ń ṣe pétọ̀ ọlọ́run ní máa ń ṣe yìí ọlọ́run ní máa ń ṣe eléyìí o kò sí kankanú àwọn ẹ̀dá rẹ̀ tó dánú èèyàn àbínú àlejò náà àbínú àwọn àlàyéka tó lè dẹ́dá kan àbí tó lè ṣiṣẹ́ kan tí wàá jọ ló ṣe tọ́ba aláàmú ṣe àjẹ́ wípé ẹni tọ́lọ́run bá aláà kádàrá pé kó wá jòyè àlámàrí fún àwọn náà lànàbọ̀ muhammad kí àtọ̀rọ̀ ọlọ́kan máa bá nẹ́bí àwọn ará lè rẹ̀hún sọ̀hábà àti gbogbo olùgbàgbọ́ òdodo eléyìí ni ìjókòó halqa tawhid èyí tí ó máa ń wáyé ní gbogbo kúlà yọmi àrùbíà gbogbo ìjọ àlàrúbá bẹ́ẹ̀ ni ẹlẹ́mẹ́rin pẹ̀lú iṣẹ́ àfi mẹ́sàn-án tẹ́kọ̀ọ́ àǹfà èyí tí àbẹ̀ aláṣùwọ́n náà wà tá aláta bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n mọ̀dọ́nà ti ẹgbẹ̀rún ọdún kan ọgọ́rùn-ún ọdún mẹ́rin ogójì ò lé mẹ́ta tá nẹ́bí lọ tá a ṣe táyìn tá a tún padà sórí ètò yìí abẹ́ẹ́nú àná kó jọ kó mọ́ sàyọ́ ní sùn fún wa
níbi tí àti máa ń gbéyàwó tíra bàbá wa olùmọ́ni sẹ́kù mọ́tàbí wàhálà ìmọ̀ lọ́wọ́ ọlọ́mọ sábà kí bàbá yẹn tíra tí bàbá pè ní akéda ti tàwáhì ìyẹn ni pé ìdàdìsọ́kàn àdìsọ́kàn ìmọ́lọ́mọ ọ̀kan ṣoṣo tọ́lọ̀bà látọ̀rẹ́ ẹ̀dọ́mọ ní àǹtọ̀rẹ́ ẹ̀ akéda ti tàwáhì kí ló fà á tí bàbá fi pẹ́ tíra yẹn akéda ti tàwáhì òun náà ni pé ọ̀gọ́rọ̀ àwọn èèyàn ti gún rí kúrò níbi ìmọ́lọ́mọ lọ́kan ṣoṣo tó sì jẹ́ wípé risalatul anbiya wal mursalin manatuhu aqidatut tauhid gbogbo iṣẹ́ táwọn ànábì ọlọ́run àwọn òjíṣẹ́ tí wọ́n ṣáájú tí wọ́n á ṣe òun náà ni kíni ó dá lórí ìmọ́lọ́run lọ́kan ṣoṣo ìyẹn ló fà tó pé ànábì wa muhammad sallallahu alaihi wasallam ànábì lo 23 years ló fi jíṣẹ́ ìkẹ́ àtọ́ ọlọ́run kò máa bá ó ló kí láàpẹ̀ 23 years gbogbo ọjọ́ orí rẹ̀ 63 years ànábì ló kí àtọ́ ọlọ́run kò máa bá nínú 63 yẹn ó lo 23 yẹn ló fi jíṣẹ́ tí a wà lórí ẹ̀ iṣẹ́ tí gbogbo ayé ó lò tálẹ̀kì àmọ́ òfin dé bẹ̀bí 23 yẹn ṣe wá rí inú rẹ̀ 13 nínú rẹ̀ ìyẹn ni mẹ́tàlá nínú tánàbí fi pèpè tí quran fi sọ̀ kalẹ̀ 13 nínú rẹ̀ gbogbo ẹ̀dá lórí kíni àkìdá ti tàwí ìyẹn ni pé gbogbo àsìkò tánàbí sọlọ́lọ́wọ́ alẹ́ wàsálàm tó lò nígboro maka àtìgbà tí ò sí mákà tí ó ti lọ sí medina pátá gbogbo ẹ̀kọ́ sí ti ń dá lórí kọjá kí àkìdá ti tàwí báwo ni àwọn sọ̀hábà ọ̀dọ̀wánilá àlẹ́yìn báwo ni wọ́n ṣe dá allah ẹni tó dá wọn báwo ni wọ́n ṣe dá mi eléyìí ni èyí tí àwọn olùmọ̀ tí wọ́n wà lórí ẹ̀ agbègbè aláṣọ̀kan náà tààlà kọjọ́ wọn ṣàlẹ̀kùn dáadáa níbi tí a bá tíra yẹn dé òun náà ni báàbù máa já á fi inú ṣọ́ọ̀tì báàbù máa já á fi inú ṣọ́ọ̀tì ó dàbí pé àtìkà báàbù yẹn lẹ́yìn lọ́kàn báàbù àtàtọ́yọ lẹ́yìn báàbù lọ́kàn báàbù àtọ́yọ torí pé ìgbà tí a padà ń gbé yẹ̀wò arípébi tí a dé àánú ṣọ́ọ̀tì ká tó wá sọ pé pàtàkì tó wà lórí ẹ̀ àsìkò lè má gbà ọ́ àmẹ́nu ọba tó bá ṣe gbà wá lórí ẹ̀ mọ́ báàbù máa já á fi àdínú ṣọ́ọ̀tì ṣéèkì ọmọdé àbò wàhálà bò ní ojúpọ̀ ọ̀nà kan ní tó ní ṣe pẹ̀lú àdínú ṣọ́ọ̀tì mẹ́lùmọ́rọ́ níbi àdínú ṣọ́ọ̀ kí ni bàbá gbà lérò pẹ̀lú àdínú ṣọ́ọ̀ àti kékeré ló ní ṣe pẹ̀lú ìmọ̀lọ́ọ̀nà kan ṣoṣo àkídá ti fà wí. tá a bá lọ kí làwọn afẹ́ẹ̀lédè kí ni wọ́n máa ń pè ní àdínú ṣọ́ọ̀tì òun náà ni kí èèyàn ó wọ́nà kan àbí kejì láti wá ìwòsàn tábà sọ pé àìsàn tí ń sèyàn yìí ó wá látara idán mìíràn sẹ́yìn idán ìyẹn ni pé ọ̀gọ̀rọ̀ sọ fún wa wípé kéèyàn ó fi idán tú idán abala abẹnú àmúṣàlà àwọn abẹ ọlọ́run gbogbo ọ̀nà tí àwọn èèyàn máa ń gbà sa idán síyàn a ti sọ lórí báàbù sẹ́yìn idán pípa kí ni ìdájọ́ rẹ̀ kí ló kọ́ àmì sàn parí kí ló sọ pẹ̀lú àwọn òkè idán eléyìí tó dájú mẹ́rin pé gbogbo tí má tọ́lá sọ́fà pé wọlá yóò fi lè wòsàn irú àyíkò àtà kò sí ọ̀nà tí èèyàn fẹ́ gbà tí ó lè gbà rí kí ni ó ra àmọ̀gbà dẹ́gbà wọlá yóò fi lè wòsàn irú àyíkò àtà abẹ́wò aláṣọ̀rọ̀ àwọn àtà alákójọ mọ́ṣẹ́ wá ní òpin náà tó túmọ̀ rí pé ànúṣẹ́wà òun náà ni kéèyàn ó fọ́ nǹkan ẹni tá a rò pé mọ́sùn jíìmù wà lára ẹ̀ àbí kí ni àbí sẹ́hẹ̀ ká wá fọ́ nǹkan sí lára láti pé ká fi tú idán so oríṣiríṣi idán làwọn olùkọ́ máa ń sọ fún wa lórí ẹ̀ nínú ẹ̀ ni sírùl márọ̀dù wà ọba alákójọ mọ́ṣálà wa sírùl márọ̀dù ó ní idán àárẹ̀ kò sọ́nà tí gbà sérum marun so abẹnú àmì ọlọ́run gbogbo onírànà tó wọlé jẹ kójọ kọlọ́run kójọ mọ́sá yẹn sọ sérum marun ó ní yorùbá máa ń pè ní àṣàsí tásàsí tí wọ́n àṣàsí yàn tọ́lọ́run bá aláṣọ wọn wáta alábá fẹ́ tó ti ó lè mẹ́jẹ kó mú yàn sọ tọ́lọ́run bá fẹ́ ó lè jẹ kó jẹ kí ni lè jẹ pẹ́ ṣe sòtí sérum marun ó rẹ̀yàn wọn wá fura pé nǹkan báyìí ti ń ṣe o látara dán ni ìyẹn ni pé ọ̀nà táwọn èèyàn ń gbà tu lánàá táwọn gbà ń tu dán yẹn òun náà ni kí wọ́n lo ọ̀nà tó ní ṣe pẹ̀lú dán sèkọ́lọ̀ ọ̀nà aláṣọ ọ̀nà tá a lákòjọ́ mọ́sáyà ìṣòwò sérum marun yìí
lana yẹn ni pe kana ifa salamu to de ona wo ni won ma gba tu so tori e on lo fa sababi ti ogoran nu awon olomo ti won so fun wa wi pe oni won fi lo bi annabi sallallahu alaihi wasallam onu hadisi ti afa kai afraja imam ahmed bi sanad jayyid bi baba se quote hadisi ni baba go quote lati support babu yen شيخ أبو عبد الله عن جابر رضي الله عنه لا تدافع عن جابر بن عبد الله قالوا نصبا يومسي كات الله عن طوات بابه أن رسول الله صلى الله عليه وسلم من هذا جو جيش الله كات الله قم أبا سئل عن النشرة والله بي النبي نباكني عن النشرة أتمنى تبقى النشرة والله بي نبا كي إدان تنساسي كابا تواساسي كالواساسي So Annabi sallallahu alaihi wasallam unto so fun ni pe fa qala iya min amali shaytan elo ma pe ru ona yen o ninu kini o ise esu ni wa abu daud wa qala wa suila ahmad anha won pada bi mama ahmad ni pa riwaya to ripo lo gba wa sinu musnad re fa qala ibn mas'ud fa qala ibn mas'ud afa wa imam ahmad so pe afa wa ibn mas'ud ni abdullah ibn mas'ud so pe yukrahu hadha kullah iyan ni pe allah subhanahu wa ta'ala atuji shere shebi abi ka so pe sharia ze kini oko ira re teyan o gba ona kan abi keji lati kini lati tu idan ta ba wo hadisi ati gbogbo nti kan mi to joma awon ri wi pe annushra min amali shaytan tori wi pe eyan kan oni tu ida aya ko je ni to mo nipa dan wa tahallum bisahl min ay min alharam ke won de lo ko ida tori ko fe fi dan so yan so pe lagbaja o fe ko de bayan o fe fi o de lu yan lapeju e ko na wa ni won ti ni oki kan abi nkan kan lara to je latara kini latara dan so ru be o mo ya kan na ni so ibe la won lo so fun aye pe tori pe gbogbo to ba ti ni ise pelu pa de nkan mara agboro gbeyanju lati pe a ri pe a jina si annabi sallallahu alaihi wasallam iyan tuma pe awon sahaba ruwan la ali olon ba saba yo ni si won won ma nbi ninu ona tawon yan ma ngba fi wa iwosan bi won se ma nbi pelu aya alquran ti o ba je be na awon sahaba ni lo ba wi pe anabi lagbaja a ri pe nkan kan da laarun a se ri pe ki sori fifo ki se arun ara o ti ku laarun ta le se kini ta le toju gege ba won se ma nso leni to ba reyan lapeju e tawon ara hospital ba ri nkan se sin won ni e lo tese ile bo so ibe lopolopo de ti de le bo loni tori pe awon eyan mo ti won gba lero pelu e lo tese ile bo yen ta ma lo tese ile bo mo ni won ni kan lo peran won ni kan lo se gba kọ́lá àwọn ẹlẹ́sọ fún yàn yìí pé wọ́n ní ká lọ́ra díẹ̀ dúdú kí ẹnìyàn ẹni tí nǹkan yẹn ṣe kó sígi ni kó wá fàdíẹ̀ yẹn gbo ara aburú tó wá lẹ́gbàrá mẹ́rin pé wọ́n ní ká lọ́ fàdíẹ̀ yẹn ṣe sàrá fún yàn wọ́n ní ládìẹ̀ kọ́mọ́fọ̀bẹ́ du kí wọ́n sígi ni kí wọ́n tu lọ́rùn so irú adé yẹn ẹdẹ́kan sọ fún mi ọgbọ́n láfẹ́ dá lórí ẹ̀ eléyìí tó wá burú jù ni pé kán ní wọ́n gbé ìpèsè kan ni so gbogbo ọ̀nà yìí ó jẹ́ ọ̀nà kan táwọn èèyàn máa ń rò pé àwọn lè rí ìwòsàn lórí ẹ̀ tọba aláwòdà fi wòsàn síbẹ̀ torí máa jẹ alọlọ́wọ́ ìṣẹ̀fà wo mẹ́tí fi máa hábàmà àlè kàmẹ́jà fínẹ́sì anabi sallallahu alaihi wasallam ó lọ́nà ọba aláwò fi wòsàn àlè ọmọ ọ̀hún síbi tí ó ṣe ní èèwọ̀ fún wọn anabi sallallahu alaihi wasallam ó jẹ́ yẹn pé látọ̀dọ̀ ṣẹ̀tọ́n tàbí inú pàṣẹ tó lè jẹ́ kí ni ọ̀nà ṣẹ̀tọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ó máa ń sábà mú káyàn olú nǹkan tí kì í ṣe hàláàlì ìyẹn ló fà tó gbogbo kí ìgbà tá a bá fẹ́ ṣe ìwòsàn a gbọ́dọ̀ bèrè ń pẹ́ gan eléyìí yóò jẹ́ kí a lọ síbi gbẹ́rẹ́ sínsín kí láti gbẹ́rẹ́ sínsín mìíràn tí wọ́n máa ń sin gbẹ́rẹ́ sára yẹn ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ròyìn pé mewasan le enlarge nínú ọ̀nà táwọn èèyàn máa ń gbà fi ṣe ìwòsàn ni ṣó tiẹ́ wàláìkì tá a bá wò dáadáa a padà rí wípé ọ̀nà yẹn yóò padà tako ọ̀nà tó já láàlè torí pé tá a bá fi ta ya ẹni lábẹ́ ọ̀bẹ ni o bléèdì ni o irin ni o kí ni a fẹ́ tọ́ sí ṣùgbọ́n ajẹ́ pé wọ́n fẹ́ fi nǹkan kan pamọ́ sábẹ́ rẹ ni kódà tí nǹkan yẹn bá jẹ́ nǹkan láàlè torí pé ó ti jẹ́ mí wàsá ìlìkíni ṣèyítọ́
o ti je ona kan ti ki sona ti sharia to so fun pa kini to ni ka gba lati fi se wosan o tun wa jona tawon eni isu ti won ma gba fi se wosan eba gbogbo to ba wole je lapejuwe tomo ba tete we yin lodo yoba won ni ki won sin ni kini gbere ni jagba ko tete we yin kini gbere ni se pelu jagba mi wa sa ile shetan gbogbo kini yen won fa wahala o le fa wahala fo mo abeni to ba sin gan nigba teyan fun ara re to lo fi receiver to fi receiver sinu ara ni so ti ari ko ta ba fe lo remote fun moto abi nkan lo le ta ba fe lo remote si there must be a receiver sensor kan gboro wa lara kini yen so nigba teyan fi sensor sinu ara ni be ni o se ri iyen tumo ye pe gbogbo dan yoku te ba wo le fe sa si eran lo ki sen ki dan yo titi se mu ni olodum sa la wa nbe turgo jona kan tawon igba imo kan tun ma nlo elekeji anayu anu shawati ala sifati lati ta'malaha anabi ko fun won tori oju ona ti won gba lapeju e ti e ba mu abatu sada au abatu baraka anabi lo pe ni abatu baraka so ti o si ni shifa'u min kulli shay'in illa sah oni wo san ni gbogbo ka afi kini afogbo e wo bi abasada se ri yen ta ba sin gbere te yan afi ra se ti gete so to ba ti je pe gbere ni oto ni o yato si pe eni ti ejo san lapeju oloba la ma je ki ejo san wa so ko dabo re bo wa to ma te bi atara so o ti ye wa o yato si pe afe sin afe sha ki ore egbo yen se ki ni ko le jade ni yato but o yato si gbere ta sin fun iso abi lati fun ore se ko yato wa nbe so la gboro gbo ye dada lo je fun pe abukata lati discuss lori babu yi dada tori pe idan ni la anna asiru wa siru kufru mashruiyatu su'al al ulama amma ashkala hukmuh hazra min al uqum min al ma'zur agboro bi awon oluma nipa gbogbo nti o ba ruwa loju gaga ba se mo pe awon sahaba gbo na lale won mo nsa man bi anabi sallallahu alaihi wasallam nibi emi tin to ba ruwa loju so awon sahaba wo pe kini awon mo won ko kiti mo pe won mo nse tele o ti won ti mo pe won mo lo ona yen but won tun pada lo wa di dara pe kini dajo kini lilo so la pe juwe gbogbo ti je irin ewe patapata halal ni tori pe awon olumo ma le fi indal usuliyin won le al ashru fil ashiya al ibad ipile gbogbo kan dada ni eto ni be te ba mu ewe to gbo o wa wi gbolo nsi gbolo kini kufuria to ba ti le wi gbolo nsi ewe yen se kini o ti din ti oda o ti din ta gboro lo so la pe ju eyan gbo ewe awon ni ko fi we ko saburu bi ko fi we tori pe n to gba mu yen halal ni be to ba ti le gbona mi awon ni so sele pe ti o ba fi ewe yen we o awon fe ko duro lori odo se ti mo pe wahala se kini abi ko lo we lori akitan gbogbo awon wasaili yen lo ma so nkan laale yen di kini ona yen lo ma so di haram so a de gboro gbiyanju lati ri pe a jena si na wa fil bukhari baba tun wa fe ko ti hadisi mi na bukhari ana qatada qultu li ibn musayyib aw musayyab e tabawu le pe nu re so ti ama pe musayyab ni min kibar tabi'i min kibar at-tabi'i muhammad bin musayyab aw sa'id bin musayyab sa'id bin musayyab lo pa fa ya so o gbajuma ga min kibar tabi'i nu agba sahabe ni o ni rajulun bi itibun rajulun bi itibun aw yukhadu an imratihi ay yuhallu anhu aw yunashar qala la basa bihi innama yuriduna bihi al-ishla fa amma ma yanfa'u falaw yun'a anhu wa ruwiya an al-hasan annahu qala la yahullu as-sihru illa as-sahir qala ibn qayyim an-nushratu hal as-sihr an al-mashhur wa yanawhan ihdahuma hal bi-sihr mislihi wa huwa ladhi min amal ash-shaytan وعليه يؤمل قول الأسد فيتقرب الناشر والمنتشر إلى الشيطان بما يحب فيبتل عمله المسؤول والثاني النشرة بالرقية
وتعوذات الأدوية والدعوات المباحة فهذا جائز. Kini afawa fe so pelu hadith ton ba lato do Buhari to fe support babu anu nationality lakoko ni pe akoporo mo pa to pa to ni arrojulu bi iti man murodu bi rajulu bi iti wan atibu huna bi kasratu ay sihiru idana na jikini ni won reverse ki se tibu ti wosan ki se tibu to go se ma pe baba wa ni ko yi mo ni tira ka to pe ni kini tibu na babu ki se yen be tibu tan gba lero nbe o tibu kini o si idan eni ti dan wa la re kanu anu bi tibi tafahula wa ma bo mo pe nta ma logun si eni ti dan da la mu ta ma logun si no je ko pe ni kini ati yukhadhu tabani yukhadhu ni bi bolo yen bi fatil wawi ma'muzatu wa tashdid al a ay yubadhu an imraati wa la yasla jama'iha awon lu mo tun ma lo ni rabtu kin rabtu ni pe okunrin to fe yawo tan wa sadan si ikan mi na lo wa ise yen se rabtu ti o wa le sumo birin re ki je pe ko le ba se loko laya gbogbo ogba to ba da ko ni le sumo koda iba na ro iba fo gbogbo ona to wele da ona yin wa na ona tawon eni isu ti won ma nse kini kọ́dọ̀ bá mi mọ́ ń sẹlẹ̀ pẹ̀lú ọkọ̀ ìyàwó àti ìyàwó tó ẹ̀ṣẹ̀ fẹ́ra wọn tẹ́rì pé ìyàwó kò mọ ọkùnrin rí ọkọ̀ náà ò ṣe kí ni kò mọ obìnrin rí wọ́n dẹ̀ yóò jẹ́ ìnira fún wọn látara pé kí wọ́n lè ṣe kí ni kí wọ́n lè súnmọ́ ara wọn sọ alámọ̀rí àwọn yẹn gbọ́dọ̀ máa ń pẹ́ dáadáa sẹ́hẹ̀rẹ̀ ìdáná ni ó yàtọ̀ sí márùn tó bá rẹ̀yàn púpọ̀ ara ẹ̀ lè ṣe kí ni ara ẹ̀ lè má lè súnmọ́ obìnrin ọ̀tọ̀ láàrẹ̀ márùn lápẹjọ ìbámúyàn sotiye iba se kini iba muyan oto niyan but eleyi wo sasi ni o wa le je asasi yen o le je masumin aljin aw sahir aw min asahir awon aljanu gba mi na ma sise yen ta ko to ba wa lara re won le se kini o le wa lara ni to fe suma bi ko je ko wa lara won na ala ya hal e to wo le je nu re won ne beere ti won fe bi baba wa olu ma gba so la basabi igba ti won bi ibnu muhammad sa'id ibn musayyab kilawi oni la basabi igbagbo ti e oni pe ta ba lo nushra oni ko si life nbe oni inama yuridu nabi e isla se ba fe fi satun se nkan ni un to gboye agboye ti won ni pe ka gba ona alali lati ba ibe yen je ko si kini o ko si life nbe so eleyi ni tori asiko e je ka salaye die min anwa ninu anwa ona ti awon eyan ma ngba abi to wa mashru lekini la halu asahru arabt to lias kolo ba la ko jo masala wa awon lu ma so fun wa pe ninu ona to da ju lo to si gbarale to shuwa mashru wa maqbul ona lekini o bi wasitatu ruqya ayiraka ni o gbọ abi ki won ka fun ayiraka ni o se kini ko gbọ abi ki won ka fun tabi le keji ebi to ba ri be awon mejeji especially okunrin ti ru okunrin yen ti won ba ka ayatu ruqya so mi fun to ba wo igba to ba ma fi wo for 2-3-4 days yo se kini e ma ba je soro kan ona kan to wa mujarrab kolo ba la ko jo masallah wa so ko bukata ki yen o gbọ na mi ti o se kini ti inshallah le lati dare lawo turalu qur'an wa la safa pe wa nunazzil min alquran ma huwa shifaa'u wa rahmatun lil mu'minin gbogbo ona ki lo fa ti baba fi emphasize lo ra la mari tori no ona ta won yan ma ngba to se kini to ma ba akida ti tawhid je ni mudad li tawhid te ba ti le gbo ona ka bona keji e wo polopo nu awon obirin na ma saba so fun ba lo obirin elegbe ni won ni kan diru fun báwo ni wọ́n ṣe dùrù fún èèyàn tí ò ní jẹ́ pé ó ṣe kí ni mo sẹ̀bọ̀ pẹ̀lú ẹ̀ wọ́n ní kó lọ ra rèké kó lọ royin kó lọ ra súwìtì gbogbo tẹnu ń jẹ wẹ́rẹ́wẹ́rẹ́ bó ní kó wá gbé lọ kó wá sọ funfun kan ó ní fẹ́ lọ gbé fún gbogbo àwọn ọ̀nà yẹn ọ̀nà tó ṣe kí ni yóò padà mú ṣíríkì dání so if that why tẹ́yìn ò gbọ́ ọ̀nà tó jálà ọ̀nà àlá ni so torí ẹ̀ ló jẹ́ káwọn sahaba kí wọ́n bi ta ni wọ́n bi annabiwa muhammad sallallahu alayhi wa sallam kí allah subhanahu wa ta'ala kó jókòó masá làwọn bẹ na'am ẹ wá rí wípé nígbà tí àfáà wa ibn qayyim
ti o salaye oni waruya anil hasan yani hasan al basri oni annahu qala la yahullu sirun illa sahir eyan kan oni tu idan pelu kankan ayati pelu dan ajapo na lo ma opidan ni wa ta'allum as-sihr haram wal amal bi kay lo ko ko ma fi sise kini o ona kan ni ti o se kini ti ona qala ibn qayyim an-nushratu oni tan pe nushra gangan to fa ti anabi fi ko fun wa se ti gede ni hadis hadis jabir ona ni pe hal masir anil mas'ur wa ya nawhan ona meji la yan ba se kini tan ba tu idan oni ida uma ala koko ona ni hal masir bi mithlihi kan yi ofin idan tukini ofin idan tu idan wa iyal ladhi min amal ash-shaytan ona ni ninu kini ninu shesu wa alayhi oni loro yi yu'mal qawla hasan lori ala gbe oro kini o afa wa hasan al-basri la gbe le fa yataqarrabu an-nashiru wal muntashiru o la ri pe eni ti nkan se hun ateni to fe ba yan se kini won se o ila ash-shaytan bima yuhib won ni iru eni apejuwe ti mo so pe ah e lo pa kini kan ni e gbe kini kan ni won gbe kankan lo ba eni esu so ti fayubtul amalu an mas'ul on lo fa ti an ma se ruki agan ti al gan ba so pe n bayi lo n fe gba se wa fun ni ana ah e pa gbo funfun bo la pa si so gbogbo awon ona yen ona tawon opidan lana ti won se kini ti won lo ati loni ni yen is agboro fa ati jina si o la mo so popolopo awon eyan ta lo ba ni o fe se sara o fe fa die se sara adie ta lo so pe ko lo adie ta lo ni ko ma lo onje ta lo ni ko ma lo indomie ta lo ni ko ma lo bread why adie won ni ah se na pe o ni se pelu emi o ni se pelu kini emi so that means abe mi lagboro se kini lagboro lo wa hadha mala hujjatala isofin isoro kan ti o ni kini ti o lere lori eni so ti ta ba lo gbogbo ona ti anabi sallallahu alaihi wasallam ti soro sodako ka si sara patapata o sei to sei ta ta yi nu pe nkan bayi na fi sara koda awon olumomo so yi pe mi a nu kan ta awon eni saaju awon sala to won fi ata koran to won fi se aka sodo olohun won ni sukiyatil ma ke yo fun yan lomi on lo fa yi ta ara sada rebi an de sin awon to n gbe jazatul arabiya la pe juwe won like ka ma fun yan lomi eni won ni won gbe bohol won ba yan gbe kanga torí pé wọn mọ pé àwọn aráàdúgbò àwọn wọn bá lu kíni wọn bá lu omi gan tó ra sálẹ ni sukiya tẹlima di sin tí a bá lọ ṣiṣẹ ajá bá lọ ṣe múra nínú táwọn yóò mọ fi ṣe tọrẹ anújù bọtú wọta ni ẹ kàn rí wọkàn mẹjá bọtú wọta fún yín torí pé wọn bí ní pé àwọn èèyàn wẹdà gbóná gan so lọdọ wa náà sin tí wọn fún yàn ní spaghetti abúbára búrẹdì fún yàn ẹ dákun sí wọn nígbà tó bá rẹ yẹn di ẹyìn èyí tó wá burú jù wá ni kó lọ ra díẹ dúdú àbí kẹ́ni kó lọ ra funfun tí ò ní kọ́lọ̀ mi rárá lára so ìtumọ̀ ẹni pé idán àtẹ́bọ́ ṣe kí ni o ti ń wọlé bọ̀ jẹjẹrẹ kọba lásùwà náà wà tààlà kó jọ kó mú sàyọ ní síwá wàsáà ni gẹ́gẹ́ bí àfáà wáyé nìkan yìí ṣe ń tu ó ní àdúnṣọ́nà tó burú kí àti wọ́n ta àwọn ọ̀dà àti wọ́n la àdúgbò àti kí èyí wá fẹ́ bá dán jẹ́ pẹ̀lú kí ni rukia arukia bí máa ń kẹ́ra tó ayatul quran wal adiyatul ma'sul kay yuqala al qur'an fiya o ka so ni won ka fun yin abona lo ka fun re so ti aba won du'a uta nabi se kini e won nabi sallam to ba gbe asa nabi o se lowo abi awon mo me won lo mo so pe o egu ku ma bi kalimati la itamat min kulli shaytani wa hamat wa min kulli ayni lamat anabi sallam to so fun wa wi pe al fatiha wa iyya ruqya qira'atu surat al fatiha wa iyya ruqya kato wa masoko wa ma uzate kama ja amina hadis sajade so na hadis to la lafia anabi sallallahu alaihi wasallam ni jibril wa shi urkia fun mi o mo ka won ayatu mi o ni ama nigbati ma uzate ni ti so kale ki kankan mi le ro wa to mo ka fun mi ni lo pa to gba to re anabi sallallahu alaihi wasallam to re o ni sick bed to fi pada sodo olohun o fun ara re tewo sitani o tewo si yawa aisha wa zikini o lo wa ka ma uzate si owo re mejeji o wa fi pa lara torí pé fa iya rukia tó bá pẹ́ẹ́nu ọba yẹn nìkan náà máa yẹ bá mọ̀ at least ó máa ṣàǹfààní fún yẹn so fún ìdílé yìí ibẹ̀ ni wọ́n ti lọ pẹ̀lú rukia wa ta'awuzat wa kini wa ta'awuzat
ẹlọ gbogbo àdìyà ta wọn mọ pé tíra kan tí kan náà wọn lùmọ tí wọn kọ fún wa wọn pè ní tààrù zàtì nàbàwíyà ó dẹ láǹfààní gan bísmìlá ìlẹbi láyé dúró máa sinmi ṣe ń fìlànà aláwọn afátàrà sàmáwá tó lọrọ alẹ́mílẹ́gbẹ̀ ọ̀ṣà láti fátàrà sàmáwá tó rọ́bẹ̀ kúlẹ̀ mẹ́lìkà àwọn obìnrin so ni baba gbalẹ ni nko en gbalẹ ro pelu wata wazat wal adwiya atawon kini bo pe adwiya ninu e lati ran opolopo lati ju zeti zeitun zeto abatu baraka certificate because ta ba lo on ta na bi se kini ninu e na ni asal wa kila pe asal bi asal se wa bi oyin se wa yen oyin fun ara re ko si wo se te o le fi wo ti wo se ba kuro ni natural to wa da bi pe se se pe o ti fe mu dan lo kila se akaya tu qur'an sinu e yóò tún ṣe kí ni yóò ti fi kún agbára àti okun tó wà bẹ́ẹ̀ so abẹ́ aláṣọwánà wà tààlà kó jọ kó mọ́ sàyọ̀nà sí wa so gbogbo alámẹ̀rí abùkátà wàdàwátòmùbà fàáhádà jà ìzọ kí yìí ó ṣàwọn àdúrà míì náà tó dá dandan kọ́ ní kálù pé ẹ ṣé aya kọ̀ránì kan lálẹ́ kan ní tàbá ráfà kan tó ṣàdúrà kan ṣé ó ti yé tó bá pàdúrà yẹn bá dáa jùlọ títùmọ̀ rẹ sì bá ṣẹ̀rí àmì kò sí láì fi bẹ́ẹ̀ bẹ̀tẹ̀ tá a gbọ́dọ̀ mọ̀ dájúdájú ni pé kò sínú àdúrà ta lè fi wé tó lè dàbí kí ni ayatul qur'an àti dua unnabi torí pé dua unnabi dua mubarak àdúrà tí anabi bá ṣe so tàwùzátà ni bá ṣe mọ̀ pé àdúrà kan tó ṣe kí ni tó dálórí baríkà ni ọba aláṣọwọ́n náà wọ́n ta lẹ́dẹ̀ fi baríkà sí torí pé gbóhùn àdúrà tá anabi bá ṣe ẹ mọ̀ pọ́lọ́ ló ṣe kí ni o ló fi ránṣẹ́ sí a lè fi wé àdúrà ta fa ẹni àfa mi wo lè ṣe bó ṣe wo lè mú tó bó ṣe wo lè sí dáa tó. So ibi tí bàbá ti dúró pẹ̀lú ọ̀rọ̀ báàbù tí à ń kà ibi tí wọ́n ti dó lórí ẹ̀nà tí abẹ́ aláṣùwáhánà wà tààlà kójọ kó mọ́ sáà yọnu sí wa so abẹ́ kójọ òun lọ́ba tí máa ń ṣàánú ẹrú kójọ kó mọ́ sáà yọnu sí wa ẹ jẹ́ ká ka ọ̀rọ̀ tí bàbá wa kọ́kọ́lá ibn battle fi kitaabi wà bẹ̀bọ̀ ìmọ̀nàbà ó ní anáwó yà àkòdù anáwó yà àkòdù ọlọ́run sábà warakati mina aladiwiya tó jẹ́ kí ni alimoba anabi mu sábà warakati mina sidir ewé méje ẹsẹ̀ tiri ewé méje látara kí ni látara sidir min sidir al-akhdar tó jẹ́ green ṣe ti nǹkan tó jẹ́ green fayadukuhu bayna al-hajaratayn anabi ṣe kí ni yadukuhu ogun láàrin kí ni láàrin òkúta méjì súnmọ yóò dọrọ bóbí ìbìlmà wà dá omi sí wọ yóò kọrọ àfi á fi ì ẹ máa gbọ́n tí bàbá sọ wọ yóò kọrọ àfi ì wọ́n wá kà sínú rẹ̀ ayatò kò sí ayatò kò sí kò sí wọ́n kọ̀ wá kéèlú tí a máa dábìlì kọ̀ wá kéèlú àwọn kúlíkúlí náà súnmọ yahoo sùnmínú sàlásà àsùwọ̀ ẹ̀tì lẹ́yìn ìgbà yẹn ó mú kíni ìgẹ́ mẹ́ta bí wàá tẹ́lẹ̀ sí ìgẹ́ mẹ́ta wọ yóò tẹ́ sàlàbì yìí ó dẹ̀ fi yókù wẹ̀ fà yẹ́dọ̀ àbọ̀ á ní okó lànàbí gbogbo tí sẹ́ni ẹ̀dẹ̀ ṣe kíni ó dẹ̀ kúrò wọ́n wà jẹ́ yìí lẹ́rọ jílẹ̀ nínú sírù tàbí ṣe fún kíni fako sẹ́rọ arọ́pt ó ní ọkùnrin tí ò lè ṣe kíni tí ò lè súnmọ́ ọkùnrin rẹ̀ ó bá dé tó kúrò mẹ́ kúlìtù kọ́ọ̀lẹ̀ la alámẹ́ tí mo kọ̀ yín wà sáàmì anáṣọ́tìmọ̀ annabi sallallahu alaihi wasallam tabawo o ko fun wa gbogbo ona tawon eyan ma gba fi se wo san lona ti o se gine ti o da athani ya elekeji al farq bain al mani wa ani wal murakhas fi mimma yuzil al ishka ka so ya to laarin ka wa iwo san pelu nkan to da ati ka wa iwo san pelu kini ona ti o da to je kini to je haram murukwe bi ti baba ti won ti dro ni abewa laso wana ta lakoju ki o ma sa yo si wa inshallah ti olorun ba kadara ki emi se mi o tun ku a bo sori babu ma ja fi atatoyo babu ma ja fi atatoyo kina gba lero pelu atatoyo kin le fun wa ni babu baba bi anha atatoyo latara toyara awon won sama ma nlo pe lagbaja ko ba mi
agbada jẹ gini oko ba ni ori yoruba ma sọ pe ẹsẹ lagbaja ọda ti bayi ba wọle to nka bayi ba se ti kọlọ kan bayi tẹ ba ri kọlọ kan bayi ṣe mọ wọn sábà lè pe àwọn kankan ló ń fa àwọn sábàbí kan so ti ye òun ni ó wà ní sọ́ọ̀tì yasin iná tatọ ìyá nàbí kan la ilẹ̀ ntanta o lana rujumannakum wala yamassannakum minna adhabun alim ngba ti won rawo anabi olohun si won alam ah e wa dire te dey e le se kini e le ko ba wa e le ko aburu wa ninu e na ni lapeju e ke o fe jade ke o fe kini ko fe jade ko wa ko se si ti elomi ba ko se si o ma pada wole ti o ni ah e gbo e bi ton lo ni da so e ke o gbe kini yen sibo o ta pa kida ti tawhid so ninu e lawon rawon loja ara tatoyo na ni ara loja yo ni ah fokunre ba le seun lowo o ni tanjo na so da bi ara ja lowo re ni ti o ba ti ta kankan so yo wa so pe o po mo kan ninu le wa pe lagbaja to ba je nu awon okunrin na o ti sesa awon kan pe ah to ba pe lagbaja ba ni lo ba pe ah owo re laje owo re kini o laje sese mo pe gbolohun wa je gege ba mi se mo so fun wa o sa kan ti won bo le nigeria ti yin ogoro nigbagbo nipa e ohun na ni pe erin to ba taja fun won to ba raja lowo yan bi tawo yan a je kini kan ara e owo kan so pe olowo abi lo ba ta wo so te ba raja won ni a je re o e wo bi ti o ba titi tan titi lapeju e te yan ba gbe ororo lo to ororo ba danu ororo to ba danu si lele o ha a je o hadhihi alaqwal mathuru fi alqulub èyí tó wá burú jù bẹ́ẹ̀ ni kó wà ní àjẹ́ ó di àjẹ́ ilẹ̀ ẹ̀ka sọ pé yóò di náà àbíká sọ pé ọlọ́run ó ṣe kí ni kí ni sọ pé iná lè láàyè wa iná ilẹ̀ ìyẹ̀rọ ọjọ́ kúrò ẹ ti kẹta gbọ́nà tá nẹ́bí ní ká sọ ni pẹ̀lú àwọn ènìyàn ara àtàtọ́ yóò ibi tí ó ti wà ní sókè làwọn kan tí a lè rò kí ni àyà tó wá lórí ẹ kí ni àhadith kẹ̀dẹ̀kí làgbọ́ tọ́lọ́n bá kádà ra ṣe lórí dáná ìṣàlá ó fi yóò mú làgbé àkọ́dé tó bá dẹjọ́ àlàmà tí ń bọ̀ ìṣàlá á tẹ̀síwájú lórí àtàtọ̀ yọ wà máa bí i wà máa ọkùnrin owó wà máa yusufa domini ha kí làwọn kàtà fọgbọ́ yìí lórí abẹ́ mọ́sá yọ nísọ́ ìṣàlá ó làkánà wọn ká sọ àlẹ ìmọ̀jẹ̀ tí a bá rí ìbéèrè ìṣàlá sọ kí a lè dán. Sa'id ibn Musayyab min kibari tabi'i koda na wol mama so fun ari pe siko ni ara siko wa so fa pe to ba gba to ba ni qala rasulullah sallallahu alaihi wasallam sa ke ko ba na bi bet nnu awon ti won bi ni kekere ni asiko àwọn ni asoro khilafa abubakar àwọn ni asoro khilafa kini kuma ala asabi akitela so bẹẹ wọn gba pe mursal kibaru tabi'in maqbul ninu wani hasan albasiri suti ati sa'id ibn musayyab rahimahumullah ta'ala na bismillah wa ala sabtu rakatu. Okay. Ataya. Okay. Na. Bi de je pe jilsa kida la wa ti won bere nipa fike o ibada so ato lati da. Won fe so won nipa ataya se won no te yan ba na wo bayi, awon ma na wo bayi abi. Ma na wo bayi. Be. Aha. Pe awon o kin se bayi, pe so wole. Kọ́lá bá tọ́lọ́ lámà àwọn apá kan gbà náà wà fáà but àdíṣ tó rinlẹ̀ ó ní àdíṣ tí ó wà pẹ́lá pàdé sọ̀rọ̀ wà ọmọ zùbẹ́ ní ó lóun wo owó ìyàwó àìṣà nínú bó nínú jìlbáàbù tó ń mí sójú ẹ wà tààrí kẹlẹ àsọ́bí kílápì tààrí ó láfi ló tààrí ó yàtọ̀ sí kí ni rọ́fù wàlhàfù gẹ́bí ẹgbà wá tí mo gbà fún wa láti ìkáyà tó ṣẹlẹ̀ ìkáyà ní ẹjẹ́ ká pé
láàrin sheikh wa abi sahaka lawayni hafidhahullahu ra'a ati sheikh wa nasir albani rahimahumullah allahumma salli ala kirama so ti won ni won dijo so npa abi sahaka lo bere lowo albani pe bawo ni tariq o wa ni kini o kan pare o lo kan kan ko ja kini ti ra won ti won ko ni sifatu salat so yen nalbani wa se kini lo wa fi han pe tariq ki je koma lele gba jan kan wallahu ala be to ba duro bayna la basadi e a to le hadith ka so so fa ye pe la iya ashaddu darbatan ala ash-shaytan mimmi re o timmi o ashaddu ala ash-shaytan min darbatil asa o le le yesu du kini du kan papa na so ari ko ta ba se mi ta ba na bayi won fe ka ma wo igba yen ni kan la ma wo owo yen e ta ba ti na kan insha Allah wallahu a'lam na ti ko ba si ibere ni insha Allah amu lati ki insha abi wala so na ta ko sa gba ni josefo subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين